omo Nigeria mo ki lokunrin lobinrin lomode lagba eku iroju o eku ifarada adura mi ma are fun gbogbo eniyan emi wa to jo won atun pada wa joko akoko to le asi tun wa derun fun wa loruko Jesu Kristi omo Olorun asiko ti a wa yi mo gba ladura emi mi emi re ko ma ni barin Nigeria n sa isan ara Nigeria koya Nigeria n subu lo awon wo ni yo gbe dide oto gba ladura e ba mi sami emi wa ko ma ni ba lo Emi aya wa ko ni ba lo Emi omo wa ko ni ba lo Jesu mi dabo o jare gbo adura mi Eyin ologbon o eyin oloye Ohun to ru mi loju ni mo fe bere Kolu kolu to kolu wa ni Nigeria Mumbi wata loni ebi Che awan olori iwani Taba wa eni atan joba le lori Mumbi wani taleni toni ebi Ewa ma agbo gogo olu gomi Asiri nla oti tusi mi lowo gbogbo awon to nyo Nigeria lenu oni gbogbo awon to ko wa si wahala asiri gbogbo won oti tusi mi lowo o si ti setan lati daruko won e farabale o ka boju awon ika se yayin lenu ke ma si se ha bi mo ba ti n daruko won leyo kokan latoki ni ma si ti daruko won lalaike nikan ka moju ika Si wa ninu won o won wa ninu won omo yin wa ninu won won wa ninu awon asofin po ninu won won pa ninu awon ba yin wa ninu won won wa ninu awon ijoye ko lo nka o won pa ninu awon lopa wa ninu won won wa ninu awon ologun wa ninu won won wa ninu awon shama ni ko lo Adugbo yi won wa ninu awon pasito wa ninu won won wa ninu awon woli oni je kuje won wa ninu awon kosom ko lo nka o won wa ninu awon afa wa ninu won won wa ninu awon to n de pa si wa won wa ninu ya ile nu ope o won wa ninu elero ado wa ninu won Adájọ́ pọ̀ nínú wọn, wọ́n pọ̀ nínú àwọn agbẹjọ́rò náà ń pọ̀. Wọ́n pọ̀ nínú ọlọ́pàá èrò wà nínú wọn, wọ́n wà nínú
osise ijoba o wa wa ninu awon pero wa ninu won wa wa ninu iwo kankan wa ninu won o wa ninu won o ma se o wa da wa e wa ma gbo gbogbo Nigeria Aigbadura to ko lo nfogun jawa kama tarawa ki se ta sodun orilede ton sesin bi Nigeria ara mi o so won orilede ta gbadura to wa amura sugbon esin lagberu ko si ododo Nigeria otito ki ku pata besin ni iwe mi mo sonu oro re ninu iwe owe o orikarin la esa ikarin le lopon o wi pe ododo lo ngori le de leke sugbon ase teri yen ni ekan re Nigeria un subu lo awon wo ni yo pe dide ese n pa wa ku lo sibe a o funra itaje sile lojojumo po si bere latori awon boko haram eje alaise tanta sile koniye pupo ninu awon oloselu wa nko opolopo ninu won lowo won kun feje awon olowo eje nko won po bi jara Ọ̀tọ̀tún láwọn tó ń fèèyàn ṣe tutù Àwọn kan sì tún wà alápatà ènìyàn níṣẹ́ tiwọn Àìmọye ènìyàn ló ti sọnù pé Ní Nàìjíríà aboyún wa sọnù Lórílẹ̀-èdè yìí ewu orí ń sọnù Nàìjíríà wọ́n ń gbọmọ òòjọ́ Lórílẹ̀-èdè yìí wọ́n ń gbéwe àtàgbà Orílẹ̀-èdè wo ló ma kún fún kan wọ̀nyí Ìbínú Ọlọ́run ọ̀run kò ní já níbẹ̀ Nàìjíríà wọ́n ń pa lọ Àfi kọ́ Ọlọ́run gbé ọ dìde Nàìjíríà ìlú tí Ọlọ́run fẹ́ Ṣùgbọ́n ó má ṣe ẹrù ẹ̀ṣẹ̀ ń pa wá lọ Àìmọye àjà ilẹ̀ làṣírí wọn tú Àtòkú àtàlà àyè wọ́n bá wọn níbẹ̀ Kí sókà nìbàdàn gbogbo wa la kúkú gan Kí níjọba ṣe nípa rẹ̀ kẹwí fún mi Àlọ́ lásán la máa rí a ò níra bọ̀ Ká má sí tanra wa a ò lè rí àbọ̀ kan Ṣé báwọn alágbára ló wà níbi ọ̀rọ̀ Ṣùgbọ́n kò yé ẹ̀yìn gbogbo ẹ̀yìn olubi ẹ̀yìn amòkùṣeka ní Nàìjíríà òjò ìbínú Ọlọ́run tó ṣù dẹ̀dẹ̀ yìí ẹ̀sán lórúkọ rẹ̀ kí ẹ gbọ́ rárárárá o ẹ ò lè bọ́ nínú rẹ̀ ẹ̀yìn onílàkàyè ẹ wá máa gbọ́ Ìjì tó ń ja Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ Ìbínú Ọlọ́run ó ti ń darapọ̀ mọ́ Ẹ jẹ́ ká jọ wò ó ara mi láti bí lọ Owó náírà èyí tó jẹ́ owó wa Ògo rẹ̀ hada ara mi ó ti sọnù Epo ta gbójúlẹ̀ ń kọ́ lọ́jà àgbáyé Kò tún rogo lò mọ́ Alẹ́ kò ló ti tọ́ Àwa fúnra wa ọ̀wọ́n gógó la ń reko Nàìjíríà giant of Africa A ò lómi a ò níná a ò sì lọ́nà Gbogbo oúnjẹ pátá kí gbowó lórí Àwọn òṣìṣẹ́ ìjọba kò rówó oṣù gbà Tí Boko Haram la ń báyí lọ́wọ́ Táwọn Fulani darandaran tún ti ń rúgbó bọ̀ Ariwo àwọn Fulani là ń pa lọ́wọ́ Wàhálà tuntun àwọn yẹn wọ́n tún gbé dìde
Niger Delta Avengers la won won yen pe ra won Ogun idi ni gbe awon won yen wa loto Tan ba gbowo tan lowo ebi elomiran Eyin ore yin wa si tun ba emi re Eyi ko ha to lati mo Olorun binu E wa ma gbo gbogbo Nigeria Ya o ba tete ronu ki a ti wada ka si tun ke po Olorun ko sanu fun wa afai mo ko mi ma teyin wo pin wa lenu iba mu je to pokan mi ju gangan re se wa ra won oba ye je oloselu yen awon jaguda to saye dawa ilo Ati gbogbo awon to wa ni ko ni joba Afa iso ti toko wo Nigeria je Won wa da tomode tagba sinu iponju Gbogbo won patapata lo si gbesin kari Jerusalem ododun ni won lo Awon oba yeje ko si odun kan ti won ko ni re meka Awon woli ki won ni le won Awon alafa ki won ni le won ki wa ni koko esin ti egbe kari asiwere ni yin o to nkoro ojo lala imo o eni ti yo lo gbeyin awon oba yeje odaju ika eniyan ba gbo owo te lo miran gigbe Ara eniyan nse lo ma bu maso owo ti ran meta won ko le natan e ti le ma wo buruku o ti won se won se so Olorun won tun se eniyan atomodo mo won lo ma san gbese re owo tan so pe kan fi rohun ija ogun kan fi le papa ogun boko haram Taje alaise sile ko le dopin awon eniyan ibita o gbodo jiri gbogbo owo patana ba pin mara lowo alabajo tawon mogun sa loju ija lalayi mo pe won ti won sogun lasan ni nigba tohun ijagun to daju ko si ka ma si se gbagbe opo won lo gbogun tawi lo Ashiri lotu la ba moju awon ika sugbon gbogbo eyin ton pin owo oyin kan ateyin atomo ateyin atomomo eje gbogbo awon to bogun yi lo ateyin atiran yin ti o ti de Olorun abere eje won ni ori yin kẹgbọ kí la tó fẹ kọ Olorun kó ṣe alepo anikasi asi ni mabu oniruuru alumani inu le gbogbo rẹ patapata lọlọrun fi kẹwa awọn adari iwa naa ni wahala wọn kurọ jesu lọ to ba ti dọrọ owo ẹtan aye atọrun lọwọ wọn lo wa orílẹ̀ èdè tọ́pọ̀ ti ń kúkú ebi ìkan nínú àwọn olè tó kówó wa ó ra ilé tírí 180 million fọ́mọ tiwọn ọmọ lòun kò fẹ́ irú ilé tí wọ́n ra fóun wọ́n tún ilé wó wọ́n sì tún tú ilé kọ́ gbogbo ẹ̀yin olóṣèlú nàìjíríà àti gbogbo ẹ̀yin tó ń bẹ ní ìjọba báwo ló ṣe jẹ́ tẹ́ ò rántí ọjọ́ ikú kí lohun tó ṣẹlẹ̀ tẹ́ fi gbàgbé ìdájọ́ bẹ́ẹ̀ sì ni ẹ ó fàyè sílẹ̀ lọ́yọ́ kan. Ẹ wá máa gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi, orílẹ̀
ede yi ba ti ma dide o wa lowo mi o wa lowo re aisododo kikopo wa ko sa fun ife owo gbigbona ka tun yago fun iberu olorun orun ka gba laye igba yen la le gbadura so olorun ko gbo nigeria yi mo fe o gbogbo awa ta fe o a o se.